kindly click like and subscribe to our YouTube channel and press the notification button for more. Thank you. Je ba lo se riso lati wa nba ni asale yi a ma wo pelu inu atayo ni mo fi wa ni bi o mo ati ayo ni mo fi wa ni lale ya ma be excited e mo wa ni mo nominate film e ya se ya yin la ele wa ni olodun je ka won yin o ba yin nje se ngba ti e dara po mo won lati se ayin la se te ro bi won ni nominate fun a ma wo Mowura lost London for a musical tour. Everyone goes to London. Awa magbe apala for London. Ah, London. And this is going to be our last debut. Okay. Ni eni je mai ati n gba iroyin ta pe ati pe se beyawo je se lo to ni bawo ni je se mo le in so nkan kan pa yan bi ayin la mo ba wa bi a ma mu wa se nje je gba kokoko inu lati gba lati wa se a ma wo akoko ri akoko ri ba lo se wa dun to lati ba tunde kila ni sise ah in pa yo ni ati ba ti mo ti wa ni kekere ni mo ti ma n dream mo ba yin alami de wa si mo se ori rede oko re ni je nje te ba lo le pelu ife ye ni asale yi bawo ni mo se ma dito ah inu mi ndun bi mo se wa yi eyan to ma ha di dunu mo dunu ni a du ye dunu sugbo la yo ni e se gan ke le gbadara yi thank you Nigeria for achievement in cinematography goes to Kindly click like and subscribe to our YouTube channel and press the notification button for more. Thank you.